ìlú Ìníṣà yá ká lọ kí ọmọ ọba Láwálé Adébáyọ̀ ọmọ ẹ̀rí pé wọ́n kú oríire. bóyá ibi múre happy birthday. ẹ o ọmọ ọba ló ń ṣọjọ́ ìbí kíkí ọlá náà ló yẹ ká kí evangelist Ọláwálé Adébáyọ̀ ọmọ ẹ̀rí olórin gospel tó mọye ọmọ ológo tí ò ní wálẹ̀ láéláé àlùbáríkà lónìí ọjọ́ kẹfà oṣù kọkànlá tí ṣọjọ́ ìbí akínyìn ẹ̀kú àṣeyẹ ọdọọdún ní sápóruwé ọdọọdún ní pèrègùn dẹ́gbà ọjà ọdún kan wà ní dé ká má rọmọ obì lórí àtẹ ìgbà ọdún kan ní lórúkọ Jésù àmín. ọmọ ẹ̀rí o jẹ́ n kí ọ lọ sílùú Ìníṣà tí í ṣèlú àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin ní Ìníṣà òòyè Ìníṣà òòkú ọmọ akóbi ó rajó ìṣẹ̀sùn ńbálà rúkẹ́ ńbálà má dèrè ńbálà má dòtò ńpòrò ńbálà má sì tẹrú gódógbó ṣáájú ìsìn ṣẹbọ bíi kódò ọmọ gbẹ ìkòrò ń ṣẹbọ bíi kódò ọmọ fà àtìsín àti kòrò lámùjọ̀rún lá bọ́dún bá pẹ́ ńlẹ̀ rúkẹ́yẹmí ọmọ ẹlẹ́yẹ ire ọ̀tí ni ẹ wo mi bó ṣe rí ńlẹ̀ wa ìṣẹ̀sùn ọmọ odò ọ̀rọ̀ evangelist Ọláwálé Adébáyọ̀ ọmọ ẹ̀rí lẹ́ẹ̀kan sí happy birthday to you long life and prosperity.